Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ń já yín sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńsìn. Ṣé ẹ ti dé orí YouTube àǹtí Yinka TNT? Wọ́n ti release orin míì o. Title is Omi Ẹpọ̀n. Ha ọlọ. Àǹtí Yinka ọlọ́run mi ní ṣù pẹ̀lú yín bó tilẹ̀ wù kó mọ. I swear to God, but I want to know wípé ta ni ó máa ń gbé inspiration orin yẹn fún yín, torí mo mọ̀ pé kì í ṣe ọlọ́run, kì í ṣe áńgẹ́lì. Mi ò tiẹ̀ rò pé ṣùgbọ́n ni. In between, ṣó ti yé? Ọlọ́run, I'm not joking. Mi ò kì í ṣe ọlọ́run, kì í ṣe áńgẹ́lì, kì í dẹ̀ ń ṣe èṣù. Ẹ má parọ́ mi ṣù. Because even èṣù gan at this point we shock pé àǹtí Yinka ń sọ ọ́nà orin yẹn pé nǹkan tí omi ẹpọ̀n ṣe fún mi, omi gàárì ò lè ṣe. Like, I want to get the inspiration behind the way you use Yoruba to sing like that. I have never seen it before in my life. And I don't know, I'm not a person, I don't know if I love it or I hate it. I'm in between. I can't decide. But what do you sure? Orin àǹtí Yinka, gbọ́dọ̀ gbọ́n bí kíbi tọ́mọdé bá wà. That one is sure. But even as àgbàlagbà gan, the way she aṣàrò ọ̀rọ̀ àbí báwo, the words she used, you will never think about it. Wait, can anybody sing like this? And it's if you listen to the song, it's very, very interesting. Wọ́n ní nǹkan tó mi ẹpọ̀n ṣe fún mi, èmi yóò dúpẹ́. Nǹkan tó mi ẹpọ̀n ṣe fún mi, omi ewédú ò lè ṣe. Àǹtí Yinka, ẹ ti like oko jù. Ṣé Jésù. Because before you think like that, ayé pé lójoojúmọ́ oko ló ń rí tó jẹ́ expression òun bókó sùn, òun bókó jí. The way you sing about ẹpọ̀n kan rán gbígbẹ́. The inspiration me, it's more like, how high can you be for you to be able to use Yoruba to sing about Ẹpọ̀n àti omi oko, I have not, maybe I have not, ṣé wọn ò tí ì ṣí mi lójú ẹ̀mí ni, àbí wọn ò tí ì ṣí mi létí ẹ̀mí? Ṣáwọn áńgẹ́lì ló ń gbé orin yẹn fún yín, àbí what time of the day ni inspiration irú orin yẹn fún? There are so many questions, and you cannot just hate it, you just say, you will be amazed. Ọ̀dọ̀ TMS mo ti rí nísinsìnyí, ṣé mo lanú lẹ̀ báyìí? Ṣé ni mo lanú lẹ̀ pé àǹtí Yinka tún ti kọrin orin omi ẹpọ̀n? Ọlọ́run, you will be amazed. You will not know if you are going to laugh, if you are going to cry, if you are going to clap. You will just be amazed. The only person saved from àǹtí Yinka TNT is only a person that did not understand Yoruba. If you understand Yoruba, you will just be thinking like, kí lẹ́ni ilé ròde bẹ́ẹ̀ tó fi máa release irú orin báyìí? I'm still questioning. Tó bá dẹ̀ ti lè gbọ́, once ni mo gbọ́ orin, ó dẹ̀ stick sínú brain mi ìgbà tí n ṣe orin Beyonce. Ẹ̀kan péré, ó dẹ̀ máa stick, o ò ní gbàgbé ẹ̀ láíláí. Àǹtí Yinka ẹ̀ ń kànjọ, kò sí nǹkan tí anybody lè sọ fún mi. Àwọn àlùjọ̀nù ló gbórin yẹn fún yín, ẹ̀ ń kànjọ. Ṣé ẹjọ́ ṣàlùjọ̀nù oko tó wà ní? Because àǹtí Yinka is so talented in singing nonsense. Ọlọ́run, she's talented in singing nonsense. Nǹkan tí ẹ play kìíní ibikíbi táwọn àgbàlagbà bá wà tán gbọ́ Yorùbá. Ìwọ gan wàá máa dó sí, ṣe ló máa dàbẹ́ ni pé Ọlọ́run ọba lòún yìn. O ò ní tètè gbọ́wọ́ dínsẹ̀. O ò ní mọ̀ pé àǹtí Yinka ń dúpẹ́ torí omi ẹpọ̀n. Ó lọ, èmi yóò dúpẹ́. Èmi tẹ̀rù wọ́n máa sọ pé torí sí Ọlọ́run ọba. Àfìgbà táwọn ènìyàn torí omi ẹpọ̀n, àwọn ń dúpẹ́ torí omi ẹpọ̀n. Àǹtí Yinka èdè ní. Ilé ayé ò le tó tẹ́lẹ̀ yìí. Oko téèyàn ti dúdú kò dẹ̀ tí ì sún yín. Inú yín ṣe arókóyọ̀ ló yẹ èèyàn tó wọn gbọ́dọ̀ sọ Yinka yẹgẹjẹ arókóyọ̀ arẹ́pọ̀nyọ̀ ní oko ni. Àǹtí Yinka tó bá yẹ pé ọkùnrin ni ọ̀rọ̀ òbò náà lẹ́wọ̀n akọrin. Àǹtí Yinka ẹ tẹ̀ má kọrin òbò, ẹ ra dúró lórí ọ̀rọ̀ orin oko yẹn torí nǹkan tẹ́ ẹ máa dá lára tó bá yẹ pé orin òbò lẹ́tún kọ. Àǹtí Yinka, I don't know. I keep asking myself, okay, how? And the choice of words, her voice is nice. The choice of words is nice. The song itself, if you don't know the meaning, the beat and everything, ó dẹ̀ máa flow, ó máa dùn sétí, but the words,
the words that forms that imagine kó lọ search lórí YouTube kó máa wá omi ẹpọ̀n just ọ̀nà kó lọ máa wá omi ẹpọ̀n ẹ̀yin ń tíráyè Ọlọ́run ẹ̀yin ń tíráyè o tó bá lọ wo ibi táwọn olórin máa ń kọrin sí tó bá máa ṣí Ọlọ́run tó ṣe pé àgbẹ̀dọ̀ rírú ìwé táǹtì tó jẹ́ inspiration táǹtì Yinka máa ń kọ lyrics sí ẹ̀rù Ọlọ́run máa bà ẹni ṣé ló máa dàbí ìwé Kama Sutra ni the written version of Kama Sutra àti Yinka ẹni sùúrù díẹ̀díẹ̀ ṣáwa náà kì í dóko ni ṣó wá lè tó lè tó jẹ́ pé kò tí ì yé mi I don't understand the way bọ́rọ̀ àti Yinka ṣe gba ọ̀rọ̀ okó lórí ká kọrin àti Yinka gbà bí ẹni gba Jésù ni kì í ṣe pé kínní èmi yóò dúpẹ́ torí omi okó èmi yóò nǹkan tó mi okó ṣe fún mi omi ẹpọ̀n kò lè ṣe omi gàrí ò lè ṣe nǹkan tó mi ẹpọ̀n ṣe fún mi omi ewédú ò lè ṣe omi ògì ò lè ṣe àǹtí Yinka Ọlọ́run character ni Ọlọ́run I just love her she's not harmful like she's a harmless person free-minded but wọ́n mo dẹ̀ máa sọ fún yín pé àwọn tó bá ti ń kọrin bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn most of the time they are harmless they are just expressing themselves and I like her for that but at the same time I think I'm traumatized because I never thought in a million years I will hear something like that. I think I sang worse than that. But kò sí orin náà tí Yinka gbé jáde tí gbogbo ní question pé why? That is the question that bothers me. Like you ask yourself like why? And try you. No. You're trying you. You are kò tí ẹ̀ sí nǹkan anybody lè ṣe fún mi. For you not to even laugh and sing with a straight face tẹ́ bá dẹ̀ rí báńtì Yinka ṣe múra kókókó sórin yẹn ṣe ló dàbí ẹni pé wọ́n lọ studio song ni o and she was singing without laughing you talk about all this laboratory organ that you be laughing and it's fun I think Yinka will have a straight face I mean mi ò rò pé mo lè dérú stage yẹn láyé mi o whatever àǹtí Yinka is taking ó bá wọn lára mu I swear àtòkò àti ò bá jẹ́ pé wọ́n fa kíní ni anything ò bá jẹ́ ọtí ni o wọ́n àǹtí Yinka mu ó bá wọn lára mu ẹ ṣáà máa rọra ẹ máa ṣe gbọ́ ẹni sùúrù omi ẹpọ̀n just drop one ẹ jẹ́ a máa lọ àti Yinka your character Yinka ṣé ẹ mọ̀ pé wọ́n ń bọ́ǹbù lọ́wọ́lọ́wọ́ ń sìn rórin kan nípa epo tó wọ́n gbogbo nǹkan tí ò lọ déédéé ṣé inú gbogbo nǹkan tó le tó yẹn ló ń ju àkàrà sórí ara wọn ṣé ibẹ̀ lẹ́yìn náà ti ọ̀rọ̀ okó ló dùn ẹ̀yìn jù ní gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú bí gbogbo ayé ṣe dorí kodò yìí ọ̀rọ̀ okó ló ń dùn ẹ̀yìn jù kò rí nǹkan kan wọ́n ní Naija kò sí náà kò sí kinní lè forin kẹfì bájọba wí àfokó má ṣe o àǹtí Yinka ẹ máa wà òkè torí nǹkan tó bá dùn ní ló yẹ kó pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni nǹkan tó ń dùn yìí jù ní ẹ pẹ̀lẹ́ máa character làǹtí yẹn I swear.